bẹ̀ǹbẹ̀ ọ̀rọ̀ mo tún gbé kinní ọ̀hún dé o. ńṣe ní tawọ́tasẹ̀ níkùn mi bí ọmọ tuntun nínú oyún. màmá wa Georgina títí láyọ̀ o. aya rẹ̀ mú ni mò ń pẹ́rí o. màmá Olúgbilé ṣó ń bẹ lálàáfíà ara. ibẹ̀ ni mò ń ké sí. ẹ ṣọdún ọdún òní o. ẹ tún ṣe míì sí tọmọtọmọ. mẹ́bẹ́yìn lọ́mọ Ògbómọ̀ṣọ́ ajílété gborí ògbórí ẹlẹ́mọ̀ọ́ṣọ́ nílùú Ṣọ̀ún. mo ṣe bẹ́yìn mò ń ké sí. níbi wọ́n ti gbé jọkà tọ́tọ́ tún mú nǹkan yangan. mo ṣe gbógun jàjàjà kókó Ògbómọ̀ṣọ́ lẹ́rú rí. bá a bá ti wọnú ọkọ̀ á sì sinmi. ẹ̀yin lọ́mọ Ògbómọjúgun ọmọ afọgbójà. mo bẹ́yìn lọ́mọ ọlọ́fà kan àṣoṣo tí ń ṣó. ọmọ ọlọ́fà kan àṣoṣo tí ń ṣó. mo bẹ́yìn lọ́mọ ọlọ́fà kan àtakú sí gbàgàdà wọn kú gbọ̀nrọ̀gọ̀dọ̀. bàbá ńlá bàbá yín lọ́fọ̀fà kan ṣoṣo pèèyàn mẹ́fà kú lọ́jọ́ ńjọ́sí. Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀ṣọ́ ọmọ àfọ̀gbòjà. ògbóǹbọ̀ọ́jà ò lọ́gbọ́nú. òṣèbèrè ń jagun gbadé ń bá ọ ṣe. ògbójọ́ máma bá mi jà òun lówó ẹ̀bọ nílé. jagun gbadé olódògbò kẹ̀rí lójú ogun. afọbìrì kó ohun ìjà lọ́ọ̀dẹ̀. ìyá àbárúkú wọn náà ò gbọ́dọ̀ roko. bàbá àbárúkú wọn náà ò gbọ́dọ̀ ṣòjòjò. oko gbẹ̀gìrì ló sọnù lábàrú ilé. ńlá fi ń sọkún títí làdákẹ́ ẹkún. láyé ń kú ọdẹ létí egbére. bàrúfín ní ọdẹ sàkó àbá. ibi apẹrin sí là ń pè lókè erin. ibi apàfọ̀n sí là ń pè nísàlẹ̀ àfọ̀n. ibi apọ̀rá sí là ń pè nísàlẹ̀ ọ̀rá. ibi bàbá yín wá jagun títí ló fi fàpòrọ̀ sọ́jà jagun. ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́ rí. igbó ló fi jújú bojú. òjòlá ló fi gúngùn ṣe rọgbọ̀dọ̀. torí bá ròde àtọrọ aṣọ bá ròde àtọrọ ẹ̀wù. èmi ò mọ̀ rẹ́ni tí ó tọrọ ejò lọ́wọ́ bàbá rẹ̀. olúmọ̀ní ọmọ àtẹjọ ń rejò. lámì ọ̀ká rèé ọmọ akérèdígun. abẹ́rẹ́ ṣogun ọmọ alọ́rọ̀ ní mògún aládé. ọmọ bẹ́rú bá ní ọmọ anítìrẹ̀. ìwọ̀fà nítìrẹ̀ níyàtọ̀ọ̀tọ̀. ẹ̀kárẹ̀ lé ọmọ abẹ́ní ṣogun ẹlọ́rẹ̀ lọ́rọ̀. kẹ́ ẹ lọ́rẹ̀ rọ́rọ̀ bàbá wa. níbi bàbá yín ti mọ́ká wọlé ní tuurutu. Ògbómọ̀ṣọ́ rèé ọmọ afọgbójà. ìgbà ọdún ìṣẹ́jú kan ni. bétí ẹ bá ń já bétí ẹ bá ń já. bẹ̀ǹbẹ̀ ọ̀rọ̀ lèmi jẹ́. Ọ̀túnba Gbénga Àrẹ̀mú Olúgbilé wà lónìí kí ọ. ó ní màmá rere lẹ́jẹ́. ẹ gbó ẹ tọ́ ẹ fèrègì jòbì. ìwòye ọdún tó ń bọ̀ láàrin ọmọ àtọmọmọ nínú ọlá ńláńlá pẹ̀lú ìdẹ̀ra. Happy birthday to you, oh mama.